gbajúmọ̀ olólùfẹ́ àti ọmọlẹ́yìn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún tó kọjá, ìyẹn ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ìyẹn ọkùnrin kan tó ń pè ní Honorable Obinna Nwosu, ó mà ti padà lẹ́yìn Peter Obi báyìí o. Bẹ́ẹ̀ ló ti kúrò nínú ẹgbẹ́ Labour Party tó sì ti lọ sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Fún gbogbo àwọn tó bá ń lọ orí ẹ̀rọ ayélujára dáadáa àti àwọn tó mọ Peter Obi, ọ̀kan lára àwọn tó gbajúmọ̀ lẹ́yìn ẹ̀ tá gbé èrò sórí kọjá sísọ tó sì máa ń gbèjẹ́ òní Obinna Nwosu tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party tó sì tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Abia. Ìṣọwọ́ tí Obinna Nwosu tó fi máa ń gbé Obi sórí, tó fi máa ń dáàbò bò ó, tó sì fi máa ń polongo ẹ̀ kì í ṣe kékeré rárá. Ṣùgbọ́n lójijì nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọlọ́jọ́bọ̀ ọjọ́ Thursday ti ṣe ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún, ìní Obinna Nwosu máa jọ gbìyàn lójú nígbà tí ọkùnrin náà lọ kéde wípé òun ti kúrò ní ẹgbẹ́ òṣèlú Labour Party o, àti lọ́dọ̀ Peter Obi tóun sì ti fò fẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Kódà ọkùnrin náà tún ṣe àwàdà, ó ní bóun ṣe darapọ̀ mọ́ APC ó dàbí ìgbà tóun darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid orílẹ̀-èdè Spain, nítorí pé àwọn ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó dára tó tún tóbi jù ní gbogbo àgbáyé. Ó ní ilé ìgan lòun lè fi àpèjúwe bóun ṣe darapọ̀ mọ́ APC wé, nítorí pé ẹgbẹ́ òṣèlú APC ló dára jù tó tún tóbi jù ní gbogbo Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Gbàrà tí Obinna Nwosu tó ti ṣe ìkéde yìí tó lóun ò sí lẹ́yìn Obi mọ́, òun ò sì ti lára àwọn obedient yẹn àwọn ọmọlẹ́yìn Peter Obi, ìlàríwó mà ti sọ lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni inú ń bí àwọn ọmọlẹ́yìn Peter Obi tán kí èpè mọ́lẹ̀ tí wọ́n lọ ń sọ̀rọ̀ burúkú sí ọkùnrin náà. Ṣùgbọ́n ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló dàrú ni Obinna Nwosu fi wọ́n ṣe o, nítorí pé kò fún wọn lésì tó sì ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ìnira lè wà ní Nàìjíríà, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ nípa òṣèlú tó tún mọ̀ nípa ọrọ̀ ajé yóò mọ̀ pé àwọn nǹkan àti ìgbésẹ̀ kan Tinubu ń gbé lágbélẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní so èso rere láìpẹ́ yìí, oní Nàìjíríà yóò yàtọ̀ gidigidi sí dáadáa.